Praise the mighty Jesus. Bless the name of the Lord for giving us another grace to be in his presence. According to Joel 2 chapter 28, he said it shall come to pass that the Lord will release his spirit upon his people. We thank God because we are in his presence this hour. The hour has come that the Lord wants to release the power of revival into our lives, to break every shackles in our lives, everything that is delaying testimony in our lives. I pray today as we listen, that power will rest upon us and it's going to break every yoke upon our lives. And we will move mightily into the power of revival to bring out greater revival that is going to set us free in Jesus' name. Praise the Lord. We now listen to our prophetic choir as they minister to us this morning. Praise the Lord. Praise the living Jesus. Mary, the mother of Jesus, said to people who needed wine, that whatsoever he says unto you, do it. So whatsoever you hear from the words of the song this morning, just believe and do it. And as you do it, you will surely be blessed in Jesus' name. Thank you.
Anybody who wants a blessing, say amen. Anybody who wants a blessing, say amen. Jesus wants to bless us here today. Anybody who wants a blessing, will you say amen? Anybody who wants revival, say amen. Anybody who wants revival, say amen. Jesus wants to bless us here today. Anybody who wants revival, will you say amen? Anybody who wants a healing, say amen. Anybody who wants deliverance, say amen. Jesus wants to bless us here today. Anybody who wants deliverance, please say amen. Iwato banfebuku, say amen. Iwato banfe idande, say amen. Jesu yobukun wa ni hiloni. Iwato banfe bukun jowo say amen. Iwato nfe itusile, say amen. Iwato nfe isoji, say amen. Jesu yobukun wa ni hiloni. Iwa to ba fe bukun se ami. The hem of his garment, our life changed. She tugged the hem of his garment, our life changed. Our life changed. Our life changed. She touched the hem of his garment, our life changed. She tugged the hem of his garment, her life changed, her life changed. She touched the hem of his garment, her life changed. She touched the hem of his garment, her life changed. There was a woman with an issue of blood. That's what the Bible tells me. She has suffered many things in the hands of many doctors, and there was no solution. But the moment she came to Jesus, she touched the hem of his garment. As she touched the hem of his garment, her life changed, her life changed. She touched the hem of his garment, her life changed. Anything may be your own issue of blood that has made you to run up and down. I say anything may be
Your own is your blood that has made you to run up and down. Now as you have come to Jesus, just touch the hem of his garment. If you touch the hem of his garment, your life will change. Your life will change. Just touch the hem of his garment. With faith. Touch the hem of his garment. Your life will change. Touch the hem of his garment. Your life will change. Just touch the hem of his garment. Anything may be, your own is your blood that has made you to run up and down. Now as you have come to Jesus, just touch the hem of his garment. If you only touch the hem of his garment, your life will change. Your life will change. Touch the hem of his garment. Your life will change. Just touch the hem of his garment, your life will change. Just touch the hem of his garment. Just touch the hem of his garment. With faith. That troubles, that tears. Just touch the hem of his garment, your life will change. Your life will change. Just touch the hem of his garment, your life will change. Just touch the hem of his garment, your life will change. Just touch the hem of his garment, your life will change. Just touch the hem of his garment, your life will change. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Amen. Amen. This morning, ni owuro yi, we have an important assignment. Ani ise ti a fe se. Very, very important. Ti o se pataki lopolopo. Why is it important? Ki lo de gan to fi se pataki? Or why is it so important? Ki ni idi re gan to fi se pataki? Because it is a divine assignment. O je ise atoke wa. What type of assignment? Iru ise atoke wa wo gan. He wants us to pray. O fe ki agbadura. And intercede. Ki a si sipe. To commit our forthcoming anniversary to his hand. Ki a fi ajodun wa to nbo lona ka fi le Olorun lowo. Because nitori pe he said o wi pe he want to meet in with his people in a new dimension. Wi pe ohun pe ba awon eniyan ohun pade ni ona ti o yato. In a great way. Ni ona ti o lagbara gan. He want to wrought special work of miracle in the life of his people. O fe se akanse sa mi se yanu na aye awon eniyan re. He want to surprise us. O fe ya wa lenu. He want to meet with everyone at the deepest point of their need. O fe ba eyo enikankan pade ni orisun aini won gan. And he has promised to make this forthcoming anniversary an anniversary of revival. O si ti se leri pe ajodun to nbo yi yo je ajodun isoji nla. And that this celebration bi pe ajoyo yi is going to be a great one. Yo je ajoyo nla gan. Greater than what we have been celebrating in the past. Yo lagbara yo dunju e ti a tin se ni ateyin wa lo. And he is a chief celebrant. Oun si ni olori alajodun gan. And what a privilege. Iru anfani wo wa ni eleyi. For God of heaven. Bi pe ki Olorun orun. To say. Ko wi pe. To promise. Lati se ileri. He want to meet with his people. Bi pe o fe ba awon eniyan pade. And that this anniversary is the chief celebrant. Wi pe ajodun odun yin gan ohun gogo lori alajodun. That he is the one that will celebrate it for us. Wi pe ohun gan ni ohun fe sajodun yin fun wa. He want to celebrate it with us. O fe sajodun yin pelu wa. And what a privilege. Iru anfani lawo wa ni eleyi. Praise the Lord. Hallelujah. Let's take it for instance. E je ka fi se apere. The head of state
olori orilede, the head of a nation, are orilede, promise to come and to be your host. Ki o wa se leri pe oun fe ki o gba oun lalejo, oun fe gba oun lalejo. We don't see this as a great opportunity. Se o ni ri gege bi anfani nla. We don't prepare more than any other thing. Se o wa ni gbara di ju oun kan miran lo bi. Praise the Lord. Hallelujah. Isn't it? Ben abi be ko. And concerning the prayer point that he has given unto us, he wants us to work on it. Nipa koko adura to ti fun wa o fe ka sise le lori awon koko adura yi. And where do we have that passage in the Bible? Ni bogun lati ri ese bibeli ninu bibeli. He has given for the benefit of the newcomers and the visitors. Fun anfani awon to se darapo pelu wa fun igba koko ati awon alejo laarin wa. He gave us a specific prayer points which he expects to work on as an individual, as a family, and likewise as this assembly is concerned. O fun wa ni koko adura kan gege bi eni kokan to fe ka sise le lori gege bi ebi ati gege bi apejopo ijo re. He said, o wi pe we should read the whole Psalm 85 every day. O ni pe ki a ma ka orin arun le ni ogorin ni ojojumo every day ni ojojumo to remind him concerning what he has promised to do in our midst, in our lives. Ki a si fi ma ran leti ohun to se leri lati se ninu aye wa ati laarin wa. And specifically papa julo we use that verse 6 as a prayer point. A ma nlo ese kefa gege bi koko adura. Verse 6 and verse 7. I hope you are there. Are you in that Psalm 85? We now read that Psalm 6 and 7 now. Will thou not revive us again, that my people may rejoice in thee? Yes, ma'am. Iwo ki yo tun mu wa soji ki awon eniyan re ki o ma yo ninu re. Verse 7. Ese ikeje. Show us thy mercy, O Lord, and grant us thy salvation. Oluwa fi anu re kan fun wa ki o si fun wa ni igbala re. Praise the Lord. Hallelujah. We have been emphasizing on this particular issue since from the beginning of this month, specifically. And we have discussed so many things concerning this particular passage of the scripture. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. But the benefit of the newcomers and the visitors, we don't want to be praying and see us praying as if we lack knowledge. See, what type of prayer points is this? I've come for miracle now, and you are saying you should pray for revival, which I never knew about. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Please give me your attention. I've been telling us, and I've been emphasizing all this, that the crying need of this generation is what? I can't hear you. Revival. Oh, see, I need to know. I need to know. Oh, no, that is the heart cry of God. Oh, yeah, it's going to be all wrong. And the only solution to the challenges we are facing now is what? I can't hear you. Revival. That is the only solution to our problem.
as an individual, as a family, as a nation, and as well as this generation is concerned. Ipe oju tu si ipenija ati isoro ti orilede ti eye ni kokan si ebi kokan ati ohun ti an la koja ni orilede yi oju tu kan so ona abayo kan so si an reti ona ni soji. Praise the Lord. Hallelujah. And I want to tell you that the most expensive thing in the world is revival. Mo si fe je ko di mo fun aye pe ohun to so won julo ni gbogbo agbaye ona ni soji. Is the most expensive thing in the world. Ohun lo so won julo ni gbogbo agbaye. And why? Kini idi re gan? Because it's the only solution to the challenges of humanity. O je ojutu si ipenija ti gbogbo eda eniyan ti won koju. And the devil hates it more than anything else. Satani si korira re jo nkohun lo. Only few people from the church history were able to pay the price of revival, because you have a price to pay to have revival. It's not a light thing. It's not a little thing at all. Àwọn èèyàn kéré jẹ ni wọ́n lè gbà nínú ìtàn ìjọ nítorí pé kì í ṣe ohun tó wọ́pọ̀ láti gbà. Àwọn èèyàn kéré jẹ ni wọ́n gbà ní àkókò ti ìtàn ìjọ. Praise the Lord. Hallelujah. Our time is fast spent. Àkókò wa ti lọ. I want to explain further. Mo fẹ́ tẹ̀síwájú láti ṣàlàyé fún wa sí. But before that day, kí ó tó di ọjọ́ náà gan, you will begin to understand this message practically by His grace. Oye oro yi yo be sin ma ye wa nipa fifi sinu se ni. I know that some people will make up their mind to pay the price no matter what it is, and we will surely witness revival in our own town in the name of Jesus. Amen. Torí o dá mi lójú pé àwọn kan yóò nú àkókò wọn láti rí pé wọ́n ṣiṣẹ́ lé lórí, a ó sì ní ìrírí ìsọjí ní àkókò tiwa ní orúkọ Jésù. During church history, ní àkókò ti ìtàn ìjọ, there's somebody. Ẹnìkan wà. His name is John Knox. Orúkọ rẹ̀ ni John Knox. He vowed. Ó jẹ́jẹ́. He said, ó wí pé, give me my country. Olúwa fún mi ní ìlú mi. My country. Fún mi ní orílẹ̀-èdè mi. Or else I die. Láì jẹ́ pé o bá fún mi ní orílẹ̀-èdè mi, o bá gba orílẹ̀-èdè mi fún mi, màá kú ni. And God has hearkened unto him. Ọlọ́run sì tẹ́tí gbọ́ ohun ẹ̀bẹ̀ rẹ̀. Why? Kí ni ìdí? He was ready to pay the price. Torí pé ó ṣetán láti san ìdíyelé. That is, to lay down his life for his country. Ó ṣetán láti fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún orílẹ̀-èdè rẹ̀. God other knows his motive. Ọlọ́run mọ èròǹgbà rẹ̀. And granted his request. Ọlọ́run sì dáhùn ẹ̀bẹ̀ àdúrà rẹ̀. When the church of God these days are crying for revival. Ní ìgbà tí ìjọ Ọlọ́run bá ń pòǹgbẹ fún ìsọjí. These days. Ní àkókò yìí. They don't really understand what they are saying. Òye nǹkan tí wọ́n sọ gan kò tiẹ̀ yé wọn. Praise the Lord. Hallelujah. When they say, we need revival, let's pray for revival, let's cry unto God for revival, they don't really understand what they are saying. Nígbà tí wọ́n bá ń gbàdúrà pé, jẹ́ ká gbàdúrà pé, ẹyẹ Olúwa fún wa ní ìsọjí, Olúwa fún wa ní ìsọjí, òye àdúrà tí wọ́n ń gbà gan, òye ọ̀rọ̀ tí wọ́n sọ kò yé wọn. Why do I say this? Kí ni ìdí gan tí mo fi sọ eléyìí? Many a times. Ní ọ̀pọ̀ ìgbà. When God performs miracles. Nígbà tí Ọlọ́run bá ṣiṣẹ́ àmíṣe ìyanu. In the church. Nínú ìjọ rẹ̀. Then the minister of God will say. Ìránṣẹ́ Ọlọ́run wá wípé. Yes. Bẹ́ẹ̀ni, yeah. How much have you spent on that particular issue? Lórí ìyanu tó gbà yìí, èló gan ló ti ná lórí ara rẹ lórí ẹ̀. More than 1 million. Mo ti ná kọjá mílíọ̀nù kan náírà. And the problem was not solved. Pé pẹ̀lú gbogbo owó tó ná yìí, pẹ̀lú gbogbo mílíọ̀n, ìṣòro yìí ò kúrò ń bẹ̀. Now God has done it. Olúwa ti ṣe wá ṣe báyìí o. All those people, God has done special work of miracle in their life. Àwọn tí Ọlọ́run ti ṣe àkànṣe ṣàmìṣe ìyanu ayé wọn. God said. Ọlọ́run wípé. You must do something for God. Ẹ gbọ́dọ̀ wá nǹkan kan ṣe fún Ọlọ́run. We want to build this place to Yanapaja. A fẹ́ kọ́ ilé yìí, ilé ìjọ rẹ̀ dé Yanapaja. God said. Ọlọ́run wípé. You have to donate. Ẹ gbọ́dọ̀ fi owó sílẹ̀. You have to pledge. Ẹ gbọ́dọ̀ jẹ́jẹ́. What that means? Kí lélẹ̀ wá túmọ̀ sí? What with me you want to sell that miracle? Ó túmọ̀ sí pé ìyanu tí àwọn èèyàn wọ̀nyí nígbà ó fẹ́ tà á. See, is that a revival? Ṣé ìsọjí wa lélẹ̀ yìí bí? They are just deceiving themselves. Wọ́n kò ń tanra wọn jẹ ni.
And that is why this nation, this generation need to cry unto God before they can witness revival. Eredi leleyi ti iran yi ti won gboro fi sokun ki won kepe Olorun wi pe ki soji to le waye. If you study the Bible very well, ti o ba sasaro ninu Bible dara dara, the prophet of old did not say their miracle. Awon woli gbanirin bi ti lai lai won ko ta iyanu ti won fun awon eyan. Likewise, the apostles, bakan na ni awon apostles, and the fathers of this Pentecostal church, bakan na ni baba ihirere ti akoko yi, they didn't say their miracle. Won ko ta awon iyanu won rara. Many a times, ni opo igba, they have to sell their property in order to acquire landed property and to build churches. They have to sell their property. Won ma ta win ni won ile won lati ni pe won ko wojo lati ko ijo fun Olorun. Baba Ede, popularly known as Baba Biye of Ede, during his own time, he was handicapped, blind. He could not see physically. There was a time he went to a particular place for revival. A lot of miracle wrought, and people contributed, because in that town there was no church, not a single church. And the marvel said, a whole town, no church. And they built a small church in order for people to worship there. Then it came to a stage they have to roof it. The roof, no money again. When there was no assistance from anywhere. He was riding a car then because he could not see. What happened? The church history, the CAC history said he had to sell that car and begin to make it do trekking to make sure the church was roofed before he left that town, because he spent several months there conducting revival and built a church there. What a sacrifice. They said, not until 6 months after, before somebody donated another car to him, and he was able to sacrifice his life. And that is why today, CAC still remains. Otherwise, it could have been a forgotten church. But how many ministers of God, how many prophets, prophetess can do such a thing today? Rather than sacrifice our material things for God, for the work of God to go progress, what happened? We manipulate people to extort money from them. Ni akoko si baba Ede, baba Biye to wa ni Ede, won lo se soji ni ilu kan fun bi osu bi mefa ni won bi se soji yi, nigba ti won si wo gbogbo ayika ati agbegbe ilu yi, won ri pe ko si ile ijosin rara ni ilu yi. So awon eyan won ba wo ti awon eyan kojo, won fi kan won wa ile, won si kan ile, won ko ile fun Olorun, sugbon nigba to de ipele kan ko si owo mo, ko si nkan kan lati ri pe won kan ile yi, baba yi wa wo pe kilo n fe se oko ti won ta, tori pe won je nti ko ni oju oko ti won wa, ti won lo, ti won fi n gbe won lo won bo lo sibi isoji yi, won wa ri pe ka won ta lati bi ri pe won kan ile yi ni akoko na, won kan won ninu itan si esi, won jo ko ti mo fun pe leyin osu mefa ni baba yi fi ese rin, leyin osu mefa ni won yese wa ri enikan to yese wa fun ni oko melo melo ni akoko igbayan. Itan yi je ko je di mo fun pe eredi nkan ifara energy se won baba yi se olo je ki si esi ki o wa di oni melo melo ni awon ranse Olorun to le fi ara ji fun eleyi. When ministers of God, prophet, prophetess, or whatever they call themselves, apostles, giving manipulated messages in order to force people to give, to manipulate people, manipulated messages in order to encourage people to give, that is not from God. Nigba ti awon ranse Olorun ti akoko yi, ohunkohun ti won ba ti e pe ra won, ti won se ayida yida, won se ayinike awon oro Olorun, awon agbekalo oro Olorun lati ru awon eyan seke, lati ma fun awon, lati ma ri pe iru soke yi a le mu ki awon eyan ki o da owo, se ile iwaje lati odo Olorun bi. When herbalist, nigba ti awon onisegun, religious people, awon elesin eniyan, unbelievers, awon alaigbagbo, come to so called revival, ti won ba wa si igbongbo isoji, and you are forcing them to contribute to the work of God, how would they ever give their life to Christ? It's impossible.
nigba te ba ti won nipa te ko won nipa pe awon ti won sese wa fun igba koko pe do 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 ki won fi owo sile bawo ni won wa se fi ara aye won fun Christi. Praise the Lord. Hallelujah. When you are telling them, see, how can a pastor, when you are riding limousine and your pastor is making do with his trekking and unable to ride a car? Nigba te ba so fun awon to wa bi pe eyin gun oko nla e n gun oko ayokele la e ti ri iranse olorun si e ri pastor yin o n fese rin. And you are forcing them to contribute to buy car for you. How would they ever believe you? Nigba to wa nko won nipa to nbi ti pa mo won pe dodon dodon won gboro ra oko ayokele fun o bawo ni won wa se gba ogbo. It's impossible. Ko sese rara. No wonder. Alabajo. We have been praying. Ta fi gbadura. Crying. Ta n kigbe. Yanni. For revival. For Isojiyi. And yet. Sibe. Revival is not forthcoming. Isoji o wayara. Why? Kini idi? Because you have a price to pay to have a revival. Oni idiyele kan lati san, oni oye kan ti wa san, ki a to le ri Isoji, ki Isoji to le de. But I hope we are ready now. Mo gbagbo wipe awa ti setan bayi. I beseech you, mercy of God, let's try as much as possible, no matter what will cause us, to pay that price, and you see what will happen in your life. Mo fi yan Olorun be wa wi pe ka sa gbogbo ipa wa lati ri pe a san ye idiye leyi ko ni fi se ohun ko ohun ti ba je. When you are ready to pay the price, nigba to ba se tan lati san ye idiye leyi, let me tell you what will happen. Je ki wa so ti o sele fun o. The Lord will bless you, not you alone, your family and your generation to come. Oluwa yo wa buku fun o, yo buku fun ebi re ati iran re to nbo. And what are for blessing? Iru ibuku wo wa ni eleyi? Both spiritual. Ibuku nipa temi. Physical. Nipa tara. And material. Nipa to win ni. Are you ready? Se o se tan bi? Rise on your feet. Dide do lori ese re. Is there anything in your life that will deprive you of this great blessing? Njare onkan ninu aye re ti o le du o lati ma gba ibukun la yi. Pardon? She nkan kan wa nu aye e ti o ni je ki ko ni iriri isoji ninu aye e ninu idile e tabi ninu ise ranse. Is there anything in your life that can hinder you from experiencing this revival in your life and your family? Many of us are full of lust. Opolopo wa la kun fun ifekufe. Lust for the things of the world. Ifekufe fun ohun aye yi. Lust for material things. Ifekufe fun ohun ini. You want to be known all over the world. O fe ki gbogbo awon eyan mo kaakiri gbogbo agbaye. And that is why you pay a lot of money for advertisement on TV, on what they call it, flyers. Say yes, a great prophet is here for one program or the other. You are advertising, publicizing yourself when God has not publicized you. Nígbà tí Ọlọ́run kò tí ì gbé ẹ sáfẹ́fẹ́, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀pọ̀lọpọ̀ owó láti máa kéde ara rẹ nínú amóhùnmáwòrán nínú pé à ń ya àwọn àwòrán káàkiri kí àwọn ẹ̀kọ́ lè mọ̀ ọ́ nígbà tí Ọlọ́run tiẹ̀ ti dá ọmọ. When Elisha nígbà tí Elisha or Elisha tàbí Elijah is in any town nígbà tó bá mú dé ìlú kan or city tàbí ó wà ní agbègbè kan, he doesn't need to force people to say go and tell people I am around. Kò nílò láti sọ fún àwọn pé ẹ lọ kéde pé mo wà ń bí o, mo ti dé ìlú yìí o, ẹ lọ sọ fún àwọn pé mo wà ń bí o. Talk less of printing flyers. Èlò mi le pé kó kí ṣe wàá máa tẹ ìwé ìléwọ́. Say a great prophet is in the town. Pé àwòlí ńlá ti dé ìlú o. At that time, ní àkókò náà, immediately anybody, tàbá rí ọrí ẹnikẹ́ni, even those people who doesn't even believe in the God of Israel, àwọn tí wọn ti lè gbàgbọ́ nínú Ọlọ́run Ísírẹ́lì, the land that Elisha is around, ti gẹ́lẹ́ tí wọ́n bá gbọ́ pé Elisha ti wà níbí nílùú, what happened? Kí ló máa ṣẹlẹ̀? Ère tètè, come, wọ́n máa sáré ni, Rasaki come, Rasaki wá wá, Tajudeen come, Taju máa bọ̀, unbelievers, Orisagbemi come, Orisagbemi ma, prophet is around, wòlíì ti wà ń tọ̀ sí o, is it a lie? So irọ́ ni bí, what happened? Kí ló ṣẹlẹ̀? It is God that you to publicize them
Olorun lo ma n polongo ara re nu aye won. It is God that you to advertise himself through them. Olorun lo ma n polongo ara re nu aye won. If I happen to be in any place, and I have to go and tell people, go and through the radio programs or television, say, I am run. Before people can come, it means I am dead. Praise the Lord. Hallelujah. Today, Lonnie, I beseech every one of us, Mofi, you're not wa. Make up your mind. Ni I as a person, I've made up my mind ni by His grace ni pa of your to lay down my life lati fi emi mi lele. For this, our dear country, Nigeria. Nigeria, to dara julo yi. Nigeria is a good country. Nigeria je orilede to dara. You don't need to go to US, UK before you can be fulfilled. No. Oh, nilo ko sese ma lo si ilu UK tabi America ki o to le se aseyori. Nigeria is one of the most blessed country in the world. Nigeria je orilede to lara eko lara awon orilede to je labuku fun julo ni gbogbo agbaye. The problem we have is this. Ah, isoro to nkoju wa na ni eleyi. Mismanagement. I le sakoso nkan daada. Bad leadership. Awon adari ti ko da. Even in the church of God. Laarin ninu ijo Olorun gan. Let's crown to God. Eje ka kepe Olorun. Are you ready? Se o se ton bi. You must do away with covetousness. O gboro mu ogbogbo ti soju kokoro kuro ni ona re. When you are making merchandise of your ministry. Nigba to ye pe o fi oko o fi se ranse de se oko wo ni. Making merchandise of your gift. Awon ebun re o fi nko wo jo. For how long would that profit you? Anigba wo gan igba wo lo fe se leyi da. That will not profit you. Ko le mu ere nla wa ba o. Are you ready to be truly purged? Injo setan wi pe ka we onu patapata bi. Are you ready to be cleansed? Injo setan fo iwe numo. Are you ready to be totally delivered from the spirit of covetousness and materialism? Injo setan wi pe ki Olorun ko da oni de kuro lawo emi oju kokoro ati lawo emi ko oro aye jo. Let's ground to God right now. Eje ka kepe Olorun bayi. Is much the Lord is mightily present to set us free. Olorun wa laarin wa tenu tenu lati tu wa sile. To deliver from the spirit of materialism, covetousness. Lati da wa ni de lowo emi oju kokoro ati emi ikoro aye yi jo. Pride. Igberaga. High mindedness. Oko igbega. Who talk to him right now? Ba Olorun soro bayi. Talk to him right now. Ba soro bayi. He want to deliver you from the spirit of worldliness. O fe da oni de kuro lowo emi ibare aye. Yes. Beni. Is mightily present and miss. O wa laarin wa teru teru. To do wonders. Lati sise iyanu. Crown to God. Thank you. Kepe Olorun bayi. Crown to him right now. Kepe Olorun bayi. Crown to him. Kepe. Crown to him. Kepe Olorun. Crown to him. Kepe Olorun. Crown to him. Kepe. Crown to him. Kepe. Yes. When you are manipulating people to give, it's not of God. It's a sin. It's a serious sin. Today, God wants to deliver us. In order to have revival. And whether the devil like it or not, whether the enemy like it or not, the Lord will give us the grace to pay the price for a great revival that will happen in our nation. Yes. Yes. Benny. Yes. Benny. Are you ready? O shetabi. Are you ready? Njo shetabi. Am I ready? Se mo shetabi. Are you ready? Jo shetabi. Is your family ready? Se o re shetabi. Is your family ready? Se ebi re shetabi. Make up your mind. Pinu ni okan re. Make up your mind. Pinu ni okan re. Make up your mind. Pinu ni okan re. Benny. Rakurika siriko sokobe shidaba. Oh yes. Benny. Whether the devil like it or no.
whether the enemy liked or not, the Lord will give us the grace to witness the in our own time. Oh yes, it's a great thing. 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 I beseech mercy of God. Make up your mind. Make up your mind. Make up your mind. Make up your mind. Our God is a God of revival. And is a God of miracle. Is he very much alive to give revival to his people? To grant his people revival. He's very eager. He's ready. But are we ready? Are we ready? Even if we are ready, the Lord will grant us revival. Rakuri kasiri kusuko bishidaba. Rakuri kasiri kusuko bishidaba. Rakuri kasiri kusuko bishida. Aha. Benny. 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 Ora kasiri kusuko bishidaba. Rakuri kasiri kusuko bishidaba. Iriko puri kaseko soko bishidaba. Puri kaseko soko bishidaba. Aha. Beni. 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 Aha. Aha. Beni. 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 Aha. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Uh-huh. Benny. Thank you, Jesus. Yes, O'Shea. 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 In Jesus' name we pray. Amen. With my own little effort, I have prayed that give me Nigeria, give me Africa, or else I die. I'm ready to sacrifice anything in order to have revival. And God knows my heart, because people are dying. People are perishing. And we are busy building cathedrals. We fail to build people. And we are building golden cathedrals. Like the days of Solomon. If we fail to repent, this our generation will never forgive us. Especially we ministers of the gospel. You are busy acquiring material wealth when people are dying, people are perishing and go to hell. Pray the Lord. Hallelujah. If you are ready, by his grace, to join hands with me and some few people who I know that they are ready. Wherever you are, put up your hand. Please, no manipulation. Please, if you are not ready, don't raise up your hand. Don't raise up your hand. If you are not ready, I beseech mercy of God, maybe next time you may be ready. Because this one will be the worst. If you are deceiving you, because not deceive God, if you are deceiving yourself. Thus says the Lord. My people, today, I want to move
mo fe rin in a special way ni ona ti o yato only those that are ready awon iya won to ba setan nikan should come forward ni ki won wa siwaju if you are not ready to ba mo ko ti setan don't come forward ma wa siwaju rara because I want to do special work of miracle nitori pe mo fe se akose se mi se yanu you cannot deceive me o je gba only those that are ready oh le tan mi je ya won to ba setan nikan should come forward ni ki won wa siwaju for that great thing which I want to do in the life of my people, in the life of those that are ready. Rakurika Siriko Sokobo Shidaba. Rakurika Siriko Sokobo. Those that are ready, the power of God will follow them right now. Yes. Benny. Yes. Orika siri kusukuru busidaba. Rakurika siri kusukuru busidaba. Rakurika siri kusukuru busidaba. Rakurika siri kusukuru busidaba. Rakurika siri kusukuru busidaba. Ereke purika siri kusukuru busida. In Jesus' name we pray. Amen. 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 Listen. If truly God has raised him up for the entire revival, something will happen in our midst right now. Otherwise, nothing will happen. Otherwise, nothing will happen. Praise the Lord. Hallelujah. Do you get my point? Sure, those that are ready. Those that are truly ready. Something will happen in their life right now. And you will know that the Lord is God. Yes. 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 Something is happening now in the life of those that are truly ready. Something is happening now in the life of those that are truly ready. Yes. Something is happening now in the life of those that are truly ready. Aha.
Something is happening now. Hey, the level, know that I'm truly ready. Aha. Benny. Yes. Benny. Aha. Aha. Benny. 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 Uri kasiri kusoko busidaba. Uri kasiri kusoko busidaba. Amen. Amen. You know what God told me? I share it with the people of God for the first time on Monday. I share it for the first time. Openly. On Monday. Last Monday. Monday ọ̀sẹ̀ yìí. When we have workers prayer meeting. Torí pé a ní ìpàdé àdúrà àwọn òṣìṣẹ́. And God allow me. Ọlọ́run sì fi àyè gbà mí. He permitted me. Ó fàyè gbà mí. To share this secret. Láti pín àṣírí ìkọ̀kọ̀ yìí. With the people of God for the with the workers for the first time on Monday. Pẹ̀lú àwọn òṣìṣẹ́ ní ọjọ́ Monday. God has been telling me for years. Ọlọ́run ti ń bá mi sọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. I didn't even share it with my wife. Mi ò ti ẹ̀pin pẹ̀lú ìyàwó mi rárá. Except she know about it. Àyàfi tó bá yẹ pé ó dámọ̀ nínú ọkọ rẹ̀. God told me. Ọlọ́run sọ fún mi. He took me to this place. He brought me to this place. Wípé òun mú mi wá sí agbègbè yìí. From the main city. Láti inú ìlú. To come to this place. Láti wá sí agbègbè yìí. To hide me here. Láti fi mí pamọ́ síbí. To prepare me for revival. Láti pèsè mi sílẹ̀ fún ìsọjí. For the past 14 years. Láti bí ọdún mẹ́rìnlá sẹ́yìn. And now. Báyìí. The time has come. Àkókò náà ti dé. Amen. Amen. And that is why. Èrèdí wà lélẹ́yìí. I've been telling you. Tí mo ti ń sọ fún wa. That. To have a revival. Láti ní ìsọjí. As a church. Gẹ́gẹ́ bí ìjọ. As a nation. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. You have a price to pay. O ní ìdíyelé láti san. Some people. Àwọn èèyàn kan. Or somebody. Àbí ẹnìkan. Must be ready to pay that price. Ó gbọ́dọ̀ ṣetán láti san ìdíyelé yìí. Otherwise. Láìsí eléyìí. There can be no revival. Kò lè sí ìsọjí rárá. So when I'm telling you. Nígbà tí mo bá sọ fún wa. That you have a price to pay. Wípé o ní ìdíyelé tí wà á san. You must be ready to sacrifice everything. O gbọ́dọ̀ ṣetán láti fi gbogbo ara láti jọ̀wọ́ ohun gbogbo. I am telling you from practical experience. Mo ń sọ léyìí fún ọ láti inú ìrírí ní. I'm not telling you theory. Kí mi ò sọ nǹkan tí ó lòdì. And once again. Lẹ́ẹ̀kan sí. I want to ask from you. Mo fẹ́ bi ọ́ léèrè. How many prophets? Mélòó àwọn wòlíì mélòó. Prophetess. Àwọn wòlíì olóbìnrin mélòó. Jews. Àwọn olùdásílẹ̀ mélòó. Pastors. Àwọn ìránṣẹ́ Ọlọ́run mélòó. Evangelists. Àwọn ajínrere mélòó. Church workers. Àwọn òṣìṣẹ́ mélòó. Church members. Àwọn ọmọ ìjọ mélòó. That are ready to pay the price. Ni wọ́n ṣetán láti san ìdíyelé yìí. You have a price to pay. O nílò ní o gbọ́dọ̀ san ìdíyelé kan. It's only a minister of God that not ready to tell you the truth that will say it is easy to have a revival. No, it's not easy. God has not said that. Ìránṣẹ́ Ọlọ́run. The Bible has not said that. Ìránṣẹ́ Ọlọ́run tí o bá sọ òtítọ́ ọ̀rọ̀ fún ọ ni yóò máa sọ fún ọ pé láti gba ìsọjí ó rọrùn kò rí bẹ́ẹ̀ o torí pé Bíbélì ò fi di ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run kò sì sọ bẹ́ẹ̀. He has been telling me from time to time. Ní ìgbà dé ìgbà lọ́lúwa ti ń bá mi sọ. Say. Wípé. I am the one that will advertise you. Èmi ni màá polongo rẹ̀. You don't need any publicity. O nílò láti polongo ara rẹ̀ rárá. And that is why. Èrèdí lélẹ́yìí. Many a times. Ní ọ̀pọ̀ ìgbà. When they invite me for telecast program. Nígbà tí wọ́n bá pè mí pé kí n wá sínú amóhùnmáwòrán. I said. Màá wá sọ pé. Please. Mo rọ̀ yín yẹn mo bẹ̀ yín. God had not permitted me. Ọlọ́run ò tí ì fàyè gbà mí. They say please come. It's only for just few minutes this and that. Many a time I used to turn it down but they. At time they do understand me, they see it as a pride. I said, no, who am I? Nobody knows me. Who am I?
ni opo egba ni ma ja won kule ti mi o ni lo kiwin opo egba oye ye won sugbon gba mi wa ro pe boya igberaga ni ma so fun pe ko ri be. They said, when I minister, they used to call them from far near and say, they want to see that prophet. Say, whatever I tell them, despite I don't see them, they don't see me, I prophesy into their life. Say that somebody watching this program, this and that, and they come to that, to the television house, say, where is the prophet? Everything he told me came to pass. Wi pe nigba ti mo ba ba won sise ranse bo ti e pe mi o ri won loju koju nipa ninu omo o ma woran ni ma ti so pe ah eni kan wo mi lowo lo bayi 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 ti ma si gbadura fun won won wa pada wa mu eri wa sinu ile ise mu o ma ro pe ah iranse olorun yen bo lo wa mo to so ninu aye mi o ti wa si imuse. Praise the Lord. Hallelujah. And that is why eredi wa leleyi by his grace nipa ori ofe re God has given me the grace not to convert for anything. Olorun ti fun mi ni ori ofe lati ma soju kokoro nko hun. Are you ready to pay the price? Sure, are you ready to humble yourself? Are you ready to forget what you are? Oh, Joe, shetola ti gbagbe ni to je. Immediately God knows that you are ready. Ti gele to Olorun ba mo ko ti shetan. Something great will begin to happen in your life. Oh, unla gbere ti ma sele ninu aye re. You begin to witness turn around in every facet of your life. Ma bere ti ma ri iri ti o yi pada ni gbogbo ona re. I will give you gifts. Yo si fun ni ebun. He will give you gifts. Yo fun ni awon ebun. You have been dancing and yearning for special anointing in your life, in your family, in your ministry. Raise up your hand. And that you are ready to pay the price. Put up your hand. The Lord will visit you right now. The Lord will surprise you right now. Rakurika, pairika, poreka, sidaba. Oh yes. Oh yes. You witness a divine touch right now. You will witness a divine touch right now. You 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 witness a divine touch right now. Something is happening in your life right now. Yes, yes. Divine touch. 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 Impartation. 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 Aha. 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 Yes, yes.
Aha. Something is happening in your life right now. Great impartation is taking place right now. Great impartation. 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 Aha. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. In Jesus' name we pray. Amen. In our midst right now. In our midst right now. He wants to touch the life of 220 people for special miracle. And I will not pray before this happens. Holy Ghost is at work now. Aha. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. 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 Yes. Benny. Yes, yes, yes. Benny, Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Yes. Benny. Aha. Oh, yes. Oh, yes. Benny. 220 people. For special work of miracle. 220 people. For special work of miracle. 220 people. Aha. Oh yes. Special work of miracle is taking place right now. Special work of miracle is taking place right now. Special work of miracle is taking place right now. Aha. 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 Amen. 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 Now, bye. God has 90 people in our midst. 90 people in our midst. Olorun ni adorun awon eniyan laarin wa. For special impartation. Fun idawole ti o yato. As I've told you earlier. Gege mo ye so fun atele. God told me. Olorun so fun mi. He had been hiding me in this place. Bigbo ti fi gbe mi pamo sibi yi. Because I never knew that's a place called Ikola before. Tori pe mi o ti e mo pe ilu ko wa ta npe ni Ikola ni tele ri. Until probably about few months before we came here, That is the first place, the first time I know there is a place called Ikola. And when we came here, I have never lived in a remote area like this since I came to Lagos in 1966. I have been used to mainland all my life. But God said, after some years, He said, my son, I have brought you here to hide you and prepare you for a great revival. And when the time comes, you will know. But on Monday,
this last Monday. Monday ọ̀sẹ̀ yìí gan. God said. Ọlọ́run wí pé. It is time to go out. Àkókò lélẹ̀ láti jáde. I am taking you out. Ọjọ́ báyìí. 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 Pray the Lord. Hallelujah. These 90 people. Àwọn èèyàn àádọ́rùn yìí. God want to grant to any special impartation. Ọlọ́run fẹ́ fún ọ ní àkànṣe ìdáwọlé tí ó yàtọ̀. Special impartation. Ìdáwọlé tí ó yàtọ̀. I don't know whether you are one of them. Èmi ò mọ̀ bóyá wà láàrin wọn. He doesn't want me to lay hands indiscriminately anymore. Kò fẹ́ kí nǹkan má ṣe gbọ́wọ́lé bó ṣe wù mí. Because some people will say. Torí pé àwọn èèyàn wí pé. I want you to lay hands on me. Mo fẹ́ kí ẹ gbọ́wọ́lé mi. Take this. Ẹgba owó yìí. God forbid. Ọlọ́run má jẹ́. It's not for sale. Kì í ṣe fún títà. It's not for sale. Kì í ṣe fún títà. Are you ready? Òṣètọ́bí. Are you ready? Òṣètọ́bí. I will not pray. Mi ò ní gbàdúrà. If God fail to confirm his word. Tí Ọlọ́run bá kùnà láti fi ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. It means I am a false prophet. Ó túmọ̀ sí wòlíì Èkéni mí nìyẹn. Oh, Puri kan sí dábàá. Impartation is taking place right now. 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 Great impartation. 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 Amen. Among these 90 people. There are 30 special in their midst. Àwọn ènìyàn ọgbọ̀n tó yàtọ̀ wà láàrin wọn. Special. Wọ́n yàtọ̀. Very special. Wọ́n yàtọ̀. 30 of them. Ọgbọ̀n. Men and women. Ọkùnrin àti obìnrin. Young and old. Àgbà àti ọmọdé. 30 of them. Ọgbọ̀n ni wọ́n. And they will see the manifestation of God right now. Wọ́n sì máa rí ìfarakọ̀ owó Ọlọ́run lọ́wọ́lọ́wọ́. They will witness, they will experience manifestation of his presence in their life right now. Wọ́n ò rí ìfarakọ̀ owó Ọlọ́run nínú ayé wọn lọ́wọ́lọ́wọ́. Among these 30 people. Láàárín àwọn
Among these 30 people, there are 12 special, 12 special in there. I mean, 12. They are men and women, young and old. 12 of them, 12. And they will know it now. They will know it. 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 There we know it. There we know it. Oh yeah. Amen. Ìtumọ̀ orin yẹn ni wípé òun ni Ọlọ́run tí kò yí padà, òun ni Ọlọ́run ìsọjí ní tòótọ́. Àsọtẹ́lẹ̀ náà wípé òun Ọlọ́run ti ṣe é ní àárín wa, òun sì ni Ọlọ́run ìsọjí pé ó jẹ́ ìtọ́wò, ohun tóun yóò ṣe ní ọjọ́ ìsọjí, ní ọjọ́ àjọ̀dún, òun ni atọ́wò lénìí. Pé bákan náà iye ọkọ̀ tó bá ṣe tán tó múra sílẹ̀ tán lòun Ọlọ́run yóò lò fún ìsọjí náà. Open your eyes. Ẹlà ojú yín. I want to surprise you again. Mo tún fẹ́ yà yín lẹ́nu lẹ́ẹ̀kan sí. There are some special mantles here. Àwọn àkànṣe aṣọ agbára kan wà láàrin wa níbí. Special mantles. Àwọn àkànṣe aṣọ agbára. Mantle of power. Aṣọ agbára. Some people don't even believe. Àwọn èèyàn kan sì ẹ̀wà tí wọn ò gbàgbọ́ rárá. Okay, we see what will happen now. Báyìí, ẹ̀rí ohun tí yóò ṣẹlẹ̀ báyìí. The hand of God is upon me. Ọwọ́ Ọlọ́run wà lára mi lọ́wọ́lọ́wọ́.
Yes, yes. Benny. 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 Cite Pastor Benga a few minutes ago. Is he still around? Yes, sir. Yes. Come up, sir. You're welcome. You're welcome, sir. Hey, morning, sir. Well, hey, morning, sir. Amen. As Daddy was ministering, I kept hearing a particular Yoruba song. So for just 2 minutes, sing that Yoruba song. And the hand of God will manifest again powerfully in our lives in the name of Jesus. Are we ready now? Dawole mi yo. Jesus, lay your hand upon me, Jesus. Lay your hand upon me, Father. Dawole mi o. Lay your hand upon me, Jesus. Jesus, dawole mi o. Lay your hand upon me, Baba. That I will never remain the same. Dawole mi o. Baba, majewa. That I will never remain the same. Your hand, dawole mi o. Baba, dawole mi o. Jesus. Dawole mi o baba dawole mi o Jesu dawole mi o baba ma denwa bakana ma dawole mi o baba ma denwa bakana ma dawole mi o baba dawole mi o ya Jesu dawole mi o baba dawole mi o Jesus, dawole mi o, Baba, ma denwa, bakana ma, dawole mi o, Baba, ma denwa, bakana ma, dawole mi o, Baba, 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 dawole mi o. Dawole mi o baba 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 dawole mi o Baba, dawole mi o. Baba, dawole mi o. Baba, dawole mi o. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. Father, in the mighty name of Jesus. Amen. Father, in the mighty name of Jesus. Amen. Shame.
Father, in the mighty name of Jesus. Amen. Father, in the mighty name of Jesus. Amen. Thank you again for open book of remembrance unto us. Accept our thanks and praises in the mighty name of Jesus. Amen. Thank you for revival spirit and power you release among us again today. Father, take all glory in the mighty name of Jesus. Amen. After this period, Lord, let there be an explosion of your power all over in the Amen. Everything that is not giving way to you in our lives, that you have destroyed, they will not revive again in the mighty name of Jesus. Amen. Father, from this very moment, let everyone that come across any one of us know that definitely we have an encounter with you in the mighty name of Jesus. Amen. Let your glory overshadow our lives. Amen. Make us a special tool for use in your hands in the name of Amen. Jesus. Amen. Do not allow anyone here to become an abandoned tool in the name of Jesus. Amen. Father, anywhere we appear, let people on their own accord surrender their life to Jesus in the mighty name. As many that are here now, through you, the whole world will come to the knowledge of the Lord Jesus Christ in the name of Jesus. It is well with your body. It is well with your spirit. It is well with your souls. In the name of the Father. In the name of the Son. In the name of the Holy Spirit. Amen. Jesus' mighty name we pray. Amen. Clap for Jesus. Clap for Jesus. Clap for Jesus.